Kábíyèsí mo mọ ìbàlẹ̀ níwájú rẹ̀ ọmọ ṣàkàbí ó ti dá bẹ̀rẹ̀ bí iná jò lẹ́mọ sílé lẹ́mọ sóde ó tọ́jọ́ lẹ́mọ lókè ògùn. Kábíyèsí mo mọ ìbàlẹ̀ níwájú rẹ̀ lónìí lẹ́kọ̀ọ́ lónìí níwọ̀n níbi. Lọ́la gbogbo dé lásìpa ọ̀wọ́ adé lọ́la kẹsàn-án dé lọ́jà mọ̀lẹ́tẹ̀ ẹni tẹ́ ẹ bá rí ní kẹ́ẹ̀bí èèyàn tẹ́ ẹ bá kò lọ́nà ẹbí ìrọ̀rùn ọba wa lárí takoláko ọba mi wá láti dé gbẹjà tí káyé olórí kúkú ọ̀wọ́ adé ó ti dòkèlè rabata tí ìpinnu àwọn ọ̀gá kábíyèsí mo mọ orí àlejò tọ́ba lèmi ò mọ̀ ṣe èmi ò ní rọ́bà fín ẹni bá rọ́bà fín ẹ má wulẹ̀ bí lẹ́jọ́ èèyàn tọ́ba rọ́bà fín ẹ má wulẹ̀ bí léèrè àwọn ìyá dáyébá lolúwa rẹ̀ ń táwọ́ sí èmi ò ní rọ́bà fín wọ́n mọ̀ ṣàpọ́nlé ọba ni.